If I get pink, if I get point, if I get the point,
I'm gonna
òjì bò ń rálẹ̀. Ikú ò ní gbà mí lọ́wọ́ yín. Ẹ kó ẹ fọ́ pawú, ẹ bẹ̀rẹ̀ igi jòbí o. Ọba Oyefa Adékọ̀mí Ajọ́sẹ̀ Alágbà ọba Kákíndọ̀. Ọba Dr. Káyọ̀dé Àdìsá Akínyẹmí Alábìrún ti káàárẹ̀. Ọba Elda Josiah Ọlárẹ̀wájú ilé Mobadé. Àyìnbá mi jẹ́ bíi Kúyàmíkù. Ọlátọ̀tọ̀tọ̀ Àwórì. Ọba Gáúsù Abdulrasaki Yalani. Ọba Gbadé Musa Àkọ́kọ́ Òfòrí Ìgbésẹ̀. Ọba Kálíbù Adéníyí Rùfáì Adé Ìfẹ́ Àkọ́kọ́. Ọlọ́jọ́ Tọ́jọ́ Ọba Alani Kábírùmí Kọláwọlé. Adélájà Agbábíyà Kámi. Àyìnbá Pẹ̀tọ́ Ọsọlọ ni Ìsọlọ. Kábíyèsí Àṣẹ Apẹ́ Ẹlẹ́nu Àmì o. Àwọn tèmi Àyìndé Mọ́pọ̀ Láwọn. Kábíyèsí Alani Yádé Lájà Kí n rí ẹpẹ́. Ọba Àhọ́lú Ajana Gbogbo Àjàrá. Àhọ́lú Zandato yìí Oníkọ̀ọ̀gá Ofikọ̀ọ̀gá Kingdom. Àhọ́lú Said Sẹ́dọ́nú Adamsin. Àhọ́lú Gbogbo Tajido. Àhọ́lú Ṣéwẹ̀nú Tọ́yán. Àhọ́lú Gbogbo Dálẹ̀ Wẹ́dákí. Ọba Said Ọlásùkọ̀mí Ifáàlọ́hun Odúsọ̀yà Olú Tìdíọ̀kẹ́. Ọba Ìtú Ọlásùkọ̀mí Yusuf Ilémọbádé Kejì Onígbọ́kọ̀ Gbọ́kọ̀ Lúsàdá. Ọba Muhammed Musliuddin Adio Yusuf Onísìwò Gbogbo Tọmọrọ. Ọba Abdulhafiz Oríyọmí Shitu Olú Tìgbẹ̀sà Ìjẹ́kú Ẹgbà. Ọba Nafiu Dada Odù Owó Ìyá Ẹlẹ́tẹ̀tẹ̀tẹ̀ Kingdom. Ọba Israel Adéwálé Ọkọ̀yẹ̀ o. Ọba Ìbẹ̀rẹ̀kọ. Ọba Engineer Teslim Nasiru. Ọlọ́dọ̀dọ̀ Fọdọ̀ Àbújá Súlè. Gbogbo yín mọ kí ẹkú àdúrò tì ní ọba ní Ndúpẹ́. Ọba Muhammadu Shakirudin Adesina Kuti Èṣù Léwù. Èṣù Pátẹ Ọjà Ókú Bàbá Ẹni Tí Ó Paná. Ọlọ́ba Fínlọ Ọba ń pa Àyìndé o. Ọba Kazim Adesina Salami Onímakumaku Omi o. Aláìlúwà Ọba Babátúndé Ògúnlàjà Aládéṣọ̀yìn Odò Náforíjà. Mo mà kí ẹ bá mi. Ọba ló ní Ndúpẹ́ ó la kú àdúrò tì ní ọba ní kí.
Oni lasa do mewa lori aleba Israel Majesty Oba ta Vic Adegbega o Akeju Awojo keta Alawun ti more Ata Papa Kingdom Oko lori sidika Ayoka ni je wode Oko lori abe ni mojisala Mi saleko Oko ade se yi de wora Londo egi Oko lori Elizabetha ade emi Ije cha oje e omo ni le umbi Eleni akeka eleni awole Oko lori denike Zowa mini bini Aro kota yo Baba ade shino Baba Princess Karima, Baba Kudus, Ola Baba Jalili, Baba Suleiman Miopa, Baba Lamidi, Baba Deshewa Mokiye. Wadume wa olori ya lefa, adi akwe lori. Ali Afiz. Oluwa. Avis boki e ainde o Abdulie Avis Ile lo wa manyo vanda Awo chini ainde ni wa zulu wa gabi Iba gobo vale to mbeni kale Shifta shiru adeni La wago sumu Ele tu ila dwa ti nakbe Inyo temi ayinde mongbo La wago marabambi Shifa kintunde balogun Balogun bobo ifasa eba Shifma niu bakare Okwe molu wati la dwa ti nakbe Shif lukman la wala ola gimeji Ele tu onisi ho Chief Ayuba Elegushi Ele tu ti kate Opo yin moki E ma kwa du oti A jek pe a mokwa la honkoni tenze Moko lori ekbe ewa Le ekosi Kone los Omo jelambi Olori APC ekpe wa Eku aduro ti oba ni ki Awo gomna baba jidi omo sanwolu Executive governor ni Lagos State Iya ta lo won tun e Dr. Kadri Amzat Go to Jamomba You go go yiba jaye titi Ke to ju nida ashiwaju Akon bi olo odo de Lagbada lo wamba Incoming president Republic of Nigeria Olorun mo lo le ase akomi Ko pe fun mi babi Omo je la bi Omo je la bi Cornelius lolori e pe wa Omo je la bi Pepe Bandara, Ojuaju Atoto Lori, Epeni, Omo Jela Bi Omo Jela Bi, Cornelius Otu Wajo Monile, Tonile Omo Jela Bi Omo
omo je la bi omo je la bi olori egbe wa o omo je la bi Cornelius o tun jabo nile to nile omo je la bi iro baba ti wo na lo nile omo je la bi o se fowo nse lo nile omo je la bi iho ta de koro ye ta de ori oki kone lo so je la bi o pe ti si patapata e ku ara fe ra ku Jesus is coming as in me to long way mo ma kiye kiye ni da he pe wa ai de ti bo ni e ai de ti bo ni e do Gbogbo ẹgbẹ́ Riverine Alliance Club, gbogbo yín ń bọ́kí, bá a ti máa ṣe ń ṣe nígbà gbogbo, bàbá dorí omi araba ń bí, ó kí yín ẹ mọ̀ kú ẹ̀dú òtí wa. Chief Kazima Kilmi, ọ̀dọ̀fin Láṣẹ, Wọ́dí Nẹ́tọ̀ ǹjẹ́ náírà mi, Kàbírò Ìdè, President. Suraju Miminu, Secretary General, Honorable Idris Lawal, Rudin Saka, Saliu Jamiu, Ibrahim Muinu, Bolaban Mons, Daniel Mustafa, Kainde Saka, Wazir Ibrahim, Moyo Ayide, Musa Rabiu, Tijani Karimu, Akonji Ashaka, Rashid Izikilu, Kabiru Musbao, Saidi Ibura imo gbogbo egbe moki ajose wa ko ma ni baje o moki yin e ku adu o ti oba abi ezi bi ni lu mare o awa sa ko mi ere ni o gbogbo Riverine ẹgbẹ́ yín ò ní ìlàrú lọ́lọ́lọ́ wọn bá òwe ẹgbẹ́ ojú ẹgbẹ́ a máa ń pé kàbíyọ̀ọ̀sí àṣẹ láwọ̀ ọlọ́run kàbíyọ̀ọ̀sí. Ọbátan Vic Adégbèyíká Akẹ́jù àṣẹ lọ́wọ́ ọlọ́run o kàbíyọ̀ọ̀sí. Ọdún mẹ́wàá olórí àlééfà kàbíyọ̀ọ̀sí. Ọdún mẹ́wàá olórí àlééfà kàbíyọ̀ọ̀sí. Aláwo tìlú ìmọ̀ rẹ̀ Adé pẹ́ lórí ẹ̀. Kàbíyọ̀ọ̀sí. Bàtà sì pẹ́ lẹ́sẹ̀. Ọba kàbíyọ̀ọ̀sí. Àṣà pẹ́ lẹ́nu. Ogbó àtọ́ ẹ̀ o. Kàbíyọ̀ọ̀sí. Ogbó àtọ́ ẹ̀. Kàbíyọ̀ọ̀sí. Mo kí ẹ Aladé mi gáúsù. Kàbíyọ̀ọ̀sù mi. Aladé ní káùsù. Ọba káùsù ni. Ọmọ ìbèṣè àwádé kò róye. Káùsù ni. Èèyàn tàdé kò róye. Káùsù ni. Òfòrí mọ̀ kí ẹ. Ọba káùsù ni. Amájú ẹ̀ ṣe o. Káùsù ni. Amájú ẹ̀ ṣe. Káùsù ni. Àwọn tàyín lè wá sí ìwà. Àdéhùn yín ọ̀kí. Àwọn tàyín lè wá sí ìwà. Àdéhùn yín ọ̀kí.
告诉你。阿古大少阿罗，你告诉你。阿拉尼亚的，阿拉尼亚的。妈妈你在住哪里啦？阿拉尼亚的。Aya to mori kamila, kalani ade. Aja kamila, awo tade koroye, tade uneyoki. Oki ala mata la yori ade, aki ala mira mata oki zimi zimi. Awo ke wani oki. Alaka ijoba ibile ori ade Akiola da mota la yomo bani Iyalo di oba obiri Oma kie kie ami o Baba la guda Mawole mwana Eyo bani Eyan tani, eyan oko. Ma wole moranba. Hola papa Yesu buba ole marola Ari le mako mo keki aji ma tora je E yo satira ma bi angoki Oko poki eki awa poki Babala guda, babala guda Poko nye kwa dudo ti yoba ni ntukwe Ori, babala o Ori buru, ilala gavuru Raimi Rutuba Ori Mi Ori Buru Inala Gaburu Raimi Rutuba Like your mom was here, Samba, you me. Oh, my kia kia, oh, like this. I want to keep on you. Eku aduro ti oba ni dupe Aki omo jansi mo ki a wo mi dada Ori mi Ogola o Odi buru Inala gaburu Rai mi Eru tuba Oba la mi mo Oba la mi mo re Oba ni weka, odun ma wo, lori a le ma wo la mi more. Ashoku ashoku, oba la mi more. Ashakpele nu kori kese, oba la mi more. Ashakpele nu kese, oba la mi more. Ala mi more, oki e. Oba la uye kore Fokie kie Oba la uye kore Ashakpe te uyekese Oba la uye kore Oduma wa olori ya le
You're hereby invited, starting from the celebrant, His Royal Majesty Adeboyega Akeji, the Alamo of Maranda Papa, to step forward for the cutting of the cake. The celebrant and the other KBSCs are to come forward for the cutting of the cake. Our KBSC of Inaforija is here, the patron of ECI International is here, and the KBSC of Marco is here. And we are looking for a pendant. If anybody finds it, please bring them forward. Thank you. Yeah, oh my baby, sorry. Can you bring it into the middle so that people can stand on the platform? All the KBSCs can stand on the platform. I was told KBSC or solo of his tour is here, KBSC and Tabiaka. I was told Elewu is here. And I can see all the royal fathers. How is he? KBSC of Itomaro and Apago, Onisiri of Lagos, in the meantime. Onika Susei, Susei, Onika Susei. Thank you. Come here. We need to see the designer. Yes, we have found one. We found one. Here we go. Yes, thank you. We're going to call the KBSC when we say, when we pay homage to all the KBSC, when we say 1, 2, 3, KBSC, we'll cut it. On the count. 1, 2, 3. Thank you all. More snaps. I need to be in the picture. 1, 2, 3. Kabiesio. Yes. A little bit of Epe in the kingdom, KBSC, up and for one. And, so. There's a crown pendant we're looking for. If anybody finds it, please. See me as the MC and then we will reward you. We're gonna call the deep blue or deep sea up now
to come and join KBOC as quickly as possible with a picture. I want you to come over with the team now because the KBOC is to leave the cutting of the cake to other events. Can you come over? We want the deep water or deep sea owned by our sister, Madam Anita Omoile, to come and join KBOC with the cutting of the cake. After that, Ogun State Overs. The Ogun State Overs are here also to say. Thank you, Ogun State. Deep Blue will join in after the Chiefs to represent the company Deep Blue and our sister Madam Anita Omoile. Thank you so much. Next set of people. Snappy, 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 snappy. We haven't got all the day now. As quickly as possible. As quickly as possible. The cutting of the cake with Deep Blue, a multinational company involved in all aspects of investments. Heavily represented by Oplawal and our brother, and this is Anita Omoile. And I'll be calling on my group, headed by Pete, to start getting themselves ready as quickly as possible. We haven't got all time. As quickly as possible, my group from Festa, as quickly as you can. The KBOC will be leaving this spot of the cutting of the cake from now. Thank you. Well, I will join my group. I will. Thank you, photographer. Allied Club International, Johnson, and my team over there, Akim Olarewaju, please come over. Allied Club International, as quickly as possible. Yeah, quickly. Essa, a ver, me corra, man. Essa. The KBC is leaving the cutting of the cake. One cake.
Masao will come back on stage to give us another level of future music. All the honorees. Thank you. And Yarakim, where are you? Can the team following Yarakim come over as quickly as possible? The team that comes with Billy Kisu, come over as quickly as possible. The honorees. Slots, the cabbage is going to sit. No more picture of cutting up cake. Thank you, everyone. Thank you. Can we see the grass sit down? I'm gonna go to the
Thank you.
Shabu shabu is a good. Look at it is a good. Thank you.
Okay, you put to all of the other. And you're letting your mercy, oh. And you're letting your mercy. And you're letting your mercy, oh. And you're letting your mercy. I'm not a funny lady. You're a call. And you're letting your mercy, oh. And you're letting your mercy, oh. And you're letting your mercy. And you're letting your mercy, oh. And you're letting your mercy. I'm not a conniver. You're a caller. And you're letting your mercy, Arabambi. Kabiyesi oni rumoki. Makoko bakwori re. Oba Abdulwasimi. Oma bala omi omo la wali amobi oya. Be yon bakawe. Toka wake bidi, you wake it to lami, top to juami. Oh no, I'm a woman in Boshi, I would I. Be any no wash up, that's one who the Arabambi. If I don't manage, or to prevail or to power or shock it. Oh, who thought you're not sure? Yeah, go on my pen, or Wama, who learned it. Oba doctor. Abdul Wazi, omo la wali mo ki e ku orire o gba doctor wasile o nbe lori oba o tun kawe e lo ko da wa duro se on to ba ti mo yan lara tele tele lo ma gba jumo oba Abdul Wazi u gba la omi o ku orire o moriamo o se to koja la lohun the United Kingdom. Oba Boye Doctor Ninu Wemi. He's honorary. Oka Webebe ni Oma Nimo Osho. He's honorary. Oba Doctor Gegebi Umboka. Ainde wasi humo kie kuori re. Oma Pala Mola Wali Amobionya. Banka we ma gba la on ton ka si waju to pa ti da fun etele tele ase kekere ni ton bo leyin o ma ni bo o se o ma daju be lo ama mi to ba ka we ya to si po ma mori mi wu. He are in your motorball, I want me to back pass okay. You have to talk of Pasha Lazo to Fek and see I never see you, woman, if I was you. One year, yeah, I want you. Oh, Cathy, yes, you, Harry. What can I wait for you, never, your man, if I was you? Kisha, no, Larry, Mokia, worried about you was he? Ninu intelligent o poye nbe ninu strategic planning o poye nbe ninu security and maneuvering o poye nbe Dr. Wazi o ki e ku ori re omo pala ahun kabi esi ati ape lori oniru doctor ni. Hey, you're gonna pada ni kia kia. Come on, yeah. Israel Majesty. Doctor Abdul Wazi. Oh, my dog, I'm here. Oh, my love, I'll be. Aye, wadaw. Or was one, it's all my la mario. Aye, wadaw. Or was
aye wa ada onwa so ita gba yeye la mari o aye wa ada ra onwa so ita gba yeye la mari o Shere kodara o ajibori sha shere
Aki wawa, ala kwaile, thank you. Aki wawa, ala kwaile. Dawa kwemi bele, dawa kwemi bele ile baba mio. Aki wawa, ala kwaile. Aki wawa, ala kwaile. Aki wawa, ala kwaile. Thank you. Dawa kwemi bele, dawa kwemi bele ile baba mio. Aki wawa. Alakara, oni kuburu, iba ti oba, obe bakane. Oni dodo, oni mai mai. Alakara, oni kuburu, iba ti oba, obe bakane. Obere ida ni tori aita. Oni dodo, oni moi moi, alakara, oni kuburu, ibati oba, obe bakale, obere ida ni tori eta. Oni dodo, oni moi moi, alakara, oni kuburu, ibati oba, obe bakale, obere ida ni tori eta. Ariyala mi se, Ariyala mi se o, Ariyala mi se o, Ariyala mi se o, Ariyala mi se o, Ariyala mi se o. Oh we ro de wo, eleyi olomo ni sale oni wo de wo. Oh we ro de wo, eleyi olomo ni sale oni ro de wo. Ajika, oba wi o. Mi aro do do. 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 Ojo maya. Listen to my music and dance to my song. This is consolidation, it's consolidation. Through the wall, I know my people.
Lori Siddiqui, you have to be coming in there. Oko Lori, I have been much sala, la belu, much sala no, is a lepoeri, I need it. Oko Lori, I have been sharing the water, look no empty. Oko Lori, Elizabeth, I have been, we just shall let me out, I let you one. Oko Lori ade ni te iso wa mi ibi ni aroku tai o mi aya ba to pa o ni ade ni te o baba ta de shino baba kari mama baba kudus baba je lili mi baba Suleiman o baba la mi di mi baba de shewa mo ki e ki e odun ba wa lori alefa Abiesi, obele kushi oni ki. Aro babi lo bata, awasi umayre. Abiesi. Mori bata, abiele benzebe, moro ni koto. Gbogbo àwọn ọba ládé ládé àmì elébèmí kí ẹ pàdé apẹ lórí ẹmí ẹ ààbò nínú ọlá ńlá kábíyèsí ògbó àtọ. Abiesi o boato
Ìjọba gangan Abdul Hakim ni okun ọlá ọmọ dájú àgbà ìrọ̀rùn ọlá bá bàlá bí láti mi bẹ́ẹ̀ lórí ẹ̀jẹ̀ wa ruling party ní Lagos State ruling party ní Nigeria. Thank you. Oh, Lordy.
Jada Tani Ego Keto Esi Waji No Pe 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 Kabezi Jada Tani Oh, about your peace, only pass up.
kábíyèsí oníbàṣà orí omi bí i ṣí ìtùrí ó ṣe olúgbogbo ti bàṣà ẹgbà ó kíyà kíyà lápé ọkọ lórí wọ́n ṣe dàdù mí ilẹ̀ mi lẹ́pọ̀ kábíyèsí oníbàṣà mi orí omi bí i ṣí ìtù àdíapẹ́ lórí ọ̀yọ́ bàṣà máa pẹ́ bí ṣe ń wí ọmọ tẹ̀mí olúwa ayé òní ìtù jìyà ìdè ṣí ìtù ọba ni orí omi mo kíyà o ṣí ìtù ọba ni etí omi ìbàṣà ṣàlà wà wà. Adé orí ọ̀kẹ́ etí omi ìbàṣà ṣàlà wà wà adé orí ọ̀kẹ́ mo mọ̀ nílé ayé kún jẹ́ náà adé orí ọ̀kẹ́ ọ̀yọ́ bàṣàdà ṣẹlẹ̀ ní pẹ́ẹ́pẹ́ adé orí ọ̀kẹ́ gbogbo wa ọ̀lẹ̀ borí stage. Àwọn ayaba kábíyèsí oníbàṣà ìbàṣà ẹgbà ìjẹ́pọ̀ ẹgbà òkì adíẹ́pẹ́ lórí ilẹ̀ àti ìṣọba bàtà sí pẹ́ẹ́lẹ̀ ẹsẹ̀ lọ́ba orí yọ̀mí o orí yọ̀mí o. Orí ọ̀mí o ní ìbàṣà o. Orí ọ̀mí o. Kábíyèsí o ní ìbàṣà o. Orí ọ̀mí o. Kábíyèsí o ní ìbàṣà o. Orí ọ̀mí o. Ìbàṣà ìjẹ́kún ẹgbà orí ọ̀mí. Orí ọ̀mí o. Kábíyèsí o ní ìbàṣà o. Orí ọ̀mí o. Kábíyèsí o ní ìbàṣà o. Orí ọ̀mí o. Ọba Mohammed Yusuf Adio Dabere Mone Korajo Ese Ema Jo Onisiwo Korajo Ese Ema Jo Onisiwo Gogoto Moro Apapo Onisiwo Tomoro Abdulaki Adé Oríyọmí Olúṣẹ́sán Mọ́tò Yébọ̀ ọba tẹ̀rù ẹ̀mí máa kọ́ bí ṣe ń wí ọmọdún ṣàkọlá ọgbọ́ ọjì ìfàmì òkó bí fòṣìkà fòṣìkà fẹ́ẹ́mú ẹ̀hú rẹ̀ ẹ̀rí ọmọ òkú bẹ̀jù adé apẹ́ lórí ilẹ̀ bàbá sí pẹ́ẹ́lẹ̀ sọ kábíyèsí oyè bọ̀ máa kọ́ bí ṣe ń wí. Oṣù bàbá àgbẹ̀ta adé orí ọ̀mí mi àkíní. Kábíyèsí ọba tẹ̀rù ẹ̀mí ni ó ṣeun. Àwọn kábíyèsí elégùn ṣọba dé mọ́lá ṣáájọ́ máa. Oyè bọ̀ mi o, oyè bọ̀ mi. Oṣù bàbá àgbẹ̀ta anáde òsùnmú gbòòrò èkó ṣeun o ọmọlẹ́kùn bẹ̀jù adé apẹ́ lórí ìyẹn máa fi bàtà á sì tẹ́lẹ̀ ẹsẹ̀ o adé orí yọmí adé orí yọmí o adé orí yọmí o adé orí yọmí o kábíyèsí oyè bọ̀ adé orí yọmí o kábíyèsí oyè bọ̀ adé orí yọmí o kábíyèsí oyè bọ̀ adé orí yọmí o. Ọmọlọ́kùn gbẹ̀jì mo pàkíyà kíyà o. Adé orí ọ̀mí o. Ọmọ
ori omi o omo o tale ko ale ori omi o omo ba o tale ko ade ori omi o Kristu e jojo weze e ma jo Kristu e jojo weze e ma jo Kristu e jojo olori ayaba apore olori sidiki atumi ayoka o ayoka duje wo se kota de shiro ti o oda karimo olori ama yo kaide ayo kasidi ka tumi oko lori ateni oju sala na belu mo ki sale ko to nile mo da kunus mo da gelili mo da sule mo no ti atejo olori Eli sakata fi ade mi Ije so se ori le obi mo ki e ki ayoba Aya ka bi re si ta fi ki yo ko ni Ade mi te o lori yo se Bi bi ni aro ko pa yo ayoba De mi te De mi te Ade mi te Oh, yeah.
Ijo ni o ba mi do. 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 Ijo ba se si o e ti re o. Oluwa se si o won ni ba mi ni mi o.
Ibi aka. Ibi aka. Yoruba ba se tesa araba mbi. Hey, ya baby, ki won is yaka. A ti ape lori e baba si ese oba oba to du so ya o ki e ki e o aso o bi aso o bi aso o bi o aso o bi o aso o bi o aso o bi o aso o bi Idiot, oh, Kiao, Ola Sokombi. Idiot, oh, Kiao, Ola Sokombi. Idiot, oh, Kiao, Ola Sokombi. Anabisa, Ola Sokombi. Ola so komi Ashanse ejere ele yo ele mi kujere Ashanse ejere ele yo ele mi kujere Mama je ko mare o mare ba
Bola Baba Yusufu, Baba Imura Imo. Ashino Kolomo. O Baba Ladizi, Yidaru Wala Baba Kiyara. Ashino Kolomo. O Baba Kiyara. Ashino Kolomo. Oh, no, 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 On va pédé, arrivé, ma con. Nishino, Kolomo. On va cabier, c'est à la oui, bonne. Moki, Shino. Moki, Shino, Kolomo. On va arrivé, ma con. Shino, Kolomo. Ah ah, on va pédé. What is she? Oh, yes, she no color. You don't want to have a key. You don't want to have a key. You don't want to Oga te ye ti je wa si ti o kolomo mi o ta de ko roye a de o ni o ki yo ma ye ku je ma a de o ni o ki ka bi ko e de lo ni ki e o si no Hello, Pula, you're here. Everybody should have gone along. Where can you go there? Where you are, Pabula? Where I will kill a man. Go you pray? I'm not like it. We are there. I'm a Happy Holy Day. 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 I'm not going to be able to do it.
Oni bele keri. Sorry, duro. Oluwa ye fuji ese ni. Kabiyesi. Alawo ti mare. Aduwa ho ti ba hazi. O ko si ni kadupe ayokade. Ayokade ni je fuwo de. Si ni kadupe, si ni kadupe. Ayoka, the thing is, he got to me.
I am badish.
Let's go.
Yeah.
Yeah,
I'm gonna go to the hospital.